Deborah ọmọ àlàó ọkọ àjọ̀dún Ricardo. Deborah Adéṣẹwà, happy birthday to you. Ọkọ àjọ̀dún Ricardo. Ọdún kẹwàá lórí òkè èpè, congratulations. Ọkọ ayọ̀, ọkọ ọdún tó ní ọ Deborah. Orí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo. Deborah mo lórí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo. Onídàgbàyà láyé. Deborah mo lọ onídàgbàyà láyé. Elédùmarè yóò túbọ̀ máa kún ọ fún ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣàṣeyege nínú ẹ̀kọ́ rẹ. Ọjọ́ iwájú rẹ̀ á dára Deborah. Ọ̀la rẹ̀ yóò sì sunwọ̀n láṣẹ àdáni wáyé. Deborah orí wọn ò dáṣẹ́ ara mi jẹ́ o. Ọmọ lọ́jọ́ bí òní, mo ní ohun tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbẹ́ ní tó rán mi sí ọ. Jígí rẹ ló ní wá ṣe léyìí fún ọ. Deborah ọmọdáre Àlàó, bàbá rẹ ló ní wá bóun kọ́ mọ ohun àtàtà tó pọ́dún mẹ́wàá lónìí o. Deborah dádì rẹ ló rán mi sí ọ, bàbá rẹ ló rán mi sí ọ. Dáre Àlàó, jígí rẹ ọlọ́kọ̀ tó wà ẹ́ wá sáyé, òun ló rán mi sí ọ. Olóhùn lọ́mọ tó ṣe é mú yangàn láwùjọ Deborah ọmọ Adéṣẹwà. Bàbá rẹ wá ní kí ọ bí ológun ẹ̀rọ Adéṣẹwà. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní ń bọ̀ dé Akiyo nílùú Osogbo tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Deborah mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́ mi. Ǹlẹ́ ọmọ Akiyo lọ́ba o. Deborah ìwọ lọmọ òpómúlérò máa já lẹ́kàn. Ọmọ òpómúlérò máa já lẹ́kàn. Ọmọ òpó rọ́ṣọ òpó gbàjá o. Ọmọ òpó kan dúdú nínú aṣọ lọ́pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àlékún ọ̀ṣọ́, ọmọ àlékún ọ̀ṣọ́ oníkoro ṣọ́ọ̀lù lọ́pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ìlú jẹ́ àgọ́, ọmọ odò aṣọ lẹ̀kẹ̀, ọmọ odò aṣọ lẹ̀kẹ̀ lọ́pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Òṣogbo Oriki o. Deborah ọmọ Òṣogbo Oriki, ọmọ òpómúlérò májà lẹ́kàn, ọmọ Akiyo lọ́ba. Deborah ó ṣọdún òní náà, ó tún ṣe mí sí i láṣẹ àdáni wáyé. Kò ní jáṣe mọ́ fún ọ láṣẹ Elédùmarè ọba. Deborah wáyọ̀ wáyànjú, mo ní wáyọ̀ wáyànjú láṣẹ Elédùmarè ọba. Orí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo, orí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo. Orí rẹ̀ ò ní burú o Deborah, orí rẹ̀ ò ní gbàbọ̀dé, ò ní ṣánkú. Wáyàn wáyànjú, wà gbóhùn rẹ̀ ṣe nílé ayé. Àmúyangàn ni ọ́ láwùjọ mọ́, àmúyangàn ni ọ́. Deborah ò ní tàràkà láyé. Ire lónìí orí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo. Ìwòye mọ́dún Deborah àdínkù ohun rere. Ó yá nítorí Deborah mo ní ẹ̀sìn mi délùú wa, ẹ̀sìn mi délùú wa. Òṣogbo Oriki ẹ̀sìn mi délùú wa, ẹ̀sìn mi délùú wa, ẹ̀sìn mi délùú wa. Òṣogbo Oriki ẹ̀sìn mi délùú wa. Deborah Ọ̀ṣun kápítà ni ọ́, Ọ̀ṣun kápítà ni ọ́ o. Oriki ni, Oriki ni ilé bàbá rẹ̀. Ọ̀ṣun kápítà ni ọ́. Happy birthday to you Deborah Adéṣẹwà ọmọ Àlàó. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, Deborah. With love from your caring dad,
Mr. Dare Alao. With love from your mommy as well, Mrs. Ayoko, and your other siblings. Thank you. Yes, ma. Yes, ma. Yeah.